Africa Content TV. Agbára Ọlọ́run. Ọdún yóò máa fi yin ọdún. Agbára Ọlọ́run. A máa spẹ́lì happy. Torí pé ìdùnnú mi. And that is HAPPY. A spẹ́lì happy. Aṣẹ́wó ti dé náà sórí. Torí we are happy people. We make you happy. Ẹ bá a gbọ́wọ́ lórí ọ̀bẹ yẹn sà. Gbogbo èèyàn tó mọ̀ wípé òun náà máa ṣoríire ayé àyànjú lẹ́nu yẹn ṣe H. Happy birthday to you, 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 mo fẹ́ rap. Happy birthday to you, mo fẹ́ rap. Happy birthday to you, mo fẹ́ rap. Happy birthday to you, mo ẹjọ́ gbogbo ìwọ tí òòlù ago òòlù ṣẹ̀kẹ̀rẹ̀ lórí stéèjì yìí ọlẹ̀. Then we want reliable presenter, reliable TV nìkan dúró bẹ́ẹ̀ ẹjọ́ registered one ìwọ náà máa ń rí kọ́ọ̀dù kan tó ní póòsì. 100 kò yà wá o fún ọmọ wáìtì o. Ẹlòmíràn dẹ̀ mú fóònù mi ìdání ẹ̀ rà. Lóṣù Yáǹkì. Ẹ̀dá kò torí ẹ lọ́wọ́. Láì ṣe sẹ́ẹ̀tì àwọn àtìláwí náà. Olódùmarè wò sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán. Ọkọ mi kò lọ tó wá sẹ̀yọ̀ wò. Ẹ ṣe iṣẹ́ ìmọ̀lú wò. I celebrate you, Cheye Bansa. Today is your birthday as well. Àwa. Ògo ti wà mí. Àná sì ní náà èmi àyọjúràn Fújì. Àyọjúràn Fújì. Èmi làyọjúràn Fújì. Ìwọ fi iṣẹ́ ẹlẹ́ kó máa ṣiṣẹ́ oníṣẹ́ lọ́nà náà. Ebi apá. Iṣẹ́ mi láti ẹgbẹ̀rún rẹ̀ bí náà. Ọ̀rọ̀ yìí lọ́dọ̀ ti gbà. Ọmọ proprietor ti fẹ́ra ọba ṣe. Ìmọ̀lẹ̀ mú màlámú ooo. Tílẹ̀ ẹ̀dá àìmọye lọ. Ẹyin tèmi tí ní mọ́lá rẹ̀ ṣe o. Lẹ́fíwá àtẹ́síwá. Adúgbẹ́tì ìmọ̀lá ọlọ́gbọ̀lọ́gbọ̀ ọ̀mùlẹ̀ ṣe abẹ́rẹ́ lónígbà àbọ̀ọ̀bà o. Sùgbà fẹ́dẹ̀ ìmọ̀lẹ̀ ògùnlẹ̀. Agbára àgbàṣẹ́ lọ́wọ́ lónìí o. Bàbá wa, bàbá àgbà, ìwọ ló gbá mi rà. Pàṣẹ ọ̀rọ̀ kan sínú wọn ẹ̀mí kí gbogbo tó rí o. Ọmọ bàbá jẹ́jẹ́ ẹgbà sírí ìmọ̀lẹ̀ rẹ̀ o. Ọlọ́mọ akẹ́ máa ń jà ọ́. Òyìn náà ni o. Òyìn náà ni. Gbọ́dọ̀ òyìn náà ni bí. Òǹtọ́lọ́ ìdìbò yìí ló ti pàṣẹ sí. Ohun tó ń ta aṣọ lẹ́nu bàbá ẹ̀ lójoojúmọ́. Ọlọ́jọ́ tí lè gba ọmọ bàbá jẹ́jẹ́jẹ́. Ọlọ́jọ́ tí lè gba ọmọ bàbá wá. Agbára àbáṣe lọ́wọ́ lẹ́nu o bàbá wa. Bàbá àgbà ìwọ ló dá mi rà. Pàṣẹ ọ̀rọ̀ bọ́ sínú ẹ̀mí kí gbogbo tó rí o. Ọlọ́gbọ̀n ìmọ̀ ọlọ́run ọlọ́gbọ̀n.
pàṣẹ. Mo ti dunnú fún ìlú ilé mú yín kí ìlú. Ọmọkùnrin ni wọ́n yá júdà alámúmọ́ ọlọ́run má ti tẹ̀kọ̀ o. Abẹ́rẹ́ náírà ọmọ àwọn kọ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n gbà. Wọ́n gbà ẹ̀rọ àwọn kọ̀ lẹ́kọ̀ọ́. Ẹlẹ́gbẹ́ mọ́lẹ̀ ẹ̀ máa fi gbẹgbẹ́. Àbá àtàṣe lọ́wọ́ lẹ́mìí o, bàbá wa, bàbá àgbà, ìrọ̀lù dábìrà. Àṣì ọ̀rọ̀ bó sínú ẹ̀mí ní gbogbo tó rí o. Òṣè bàbá rí. Gbọ́nà ti yàtọ̀ sí ìdáná o. Ó ti yàtọ̀ sí ìdáná. Ó ti yàtọ̀ sí ìdáná o. Ìgbà ẹgbẹ́ máa ti yàtọ̀ ẹgbà jẹ́ ó ti yàtọ̀ sí ìdáná. Sọ́tún bó tí wọ́n kò ní àwọn tó mọ nínú òòrò lórí yàrá. Sọ́tún bó tí wọ́n lọ yóò ló bá ọmọ bá sípò ìfúrájẹ kèrè wọn. Ó jọ̀rọ̀ bí ó bá jẹ́ lọ́ọ̀mù. Ó jọ̀rọ̀ bí ó bá jẹ́ lọ́ọ̀mù. Àdúrà mi yóò gbà lọ́wọ́ náà fún mi sọ́dọ̀ lọ́fún ọ̀rọ̀ lọ́wọ́ mi bá mi ṣe é. Gbogbo ọ̀rọ̀ mi ó gbọ́dọ̀ lọ́wọ́. Àdúrà mi yóò gbà fún mi sọ́dọ̀ lọ́fún ọ̀rọ̀ lọ́wọ́ mi bá mi ṣe é. Ojú bàbá sì. Ẹgbẹ́ náà ọ̀ọ́kọ́ ní kòyíkó. Kòyíkó. Ọmọ bàbá ọ̀ọ́kọ́ ní kòyíkó. Ojoojúmọ́ ní ọmọ dúpẹ́ ẹgbẹ́ ní ìyá lọ́wọ́ òkè òkòkò. Ojoojúmọ́ ní ọmọ ìyá. Ọkọ mi kòyíkó. Ọkọ bẹ́ẹ̀. Ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ojú ọlọ́run mi jẹ́ látàgbé. Alábòlùlá ojoojúmọ́ ni ó máa yọ̀.